ẹyin ìyá ẹwu ọmọ nàìjíríà ẹwu obi tó ti ń gbé epo ha yéyéyéyéyé inú gọ́tà lọmọ nàìjíríà ti ń gbé epo epo tó máa gbé lọ́jà sá lọ tà fáwọn ìdílé kan àwọn ìdílé kan náà máa rà á àwọn ìdílé kan náà máa jẹ́ àwọn kan náà máa fi ṣe ọbẹ̀ epo tó ń gbẹnu gọ́tà yé ìyá ń jẹ ọmọ nàìjíríà ìyá ń jẹ ọmọdé ìyá ń jẹ àgbàlagbà káwọn ọmọ nàìjíríà kán máa gbé epo nínú gọ́tà ha ẹyin ìyá báìbù sọ ra sọ ó ní ká máa gbàdúrà fáwọn olórí wa àwọn olórí nàìjíríà orí wọn ò jọ mádùá orí yóò bá dẹ̀ ti gbàdúrà èpè ló kù tá a fún ní rọ́ọ̀fù lánàá wọ́n pín owó rẹ́kẹrẹkẹ abẹ́ ẹ̀gbọ́n ni. More than 300,000 naira. We all see the alert this morning. We no work, we no carry anything. Same we use at the shop because of coronavirus. And I see our money be this. We go punish Nigeria president. We go keep worry. Look, I'm on lorry day. Come on, that graph. Come on, come on, that graph. I'm on lorry day, man. Man, she tell us it's been $930. Food, go, come on, do one. What you do about that? It's that graph. It's been PC leaders, God will punish them one by one. Them judge they beg you. The Chris Wall be that. But the outside them kill them students. So when Kuzari and Ife. The Chris Wall be that. But the outside Buhari day. The Chris Man be that. And the man in Chris Man's game. The Chris Man be that. And the man in Chris Man's game. The Chris Wall be that. Make you hear this word. War against indiscipline, you. The Nigerian government, you. Them, they talk you. My people are useless. My people are senseless. My people are indiscipline. I never hear that before. Make government talk you. Which guy talk be that, you? That Chris talk be that, you. Society.